ṣẹpẹtẹrì súnmọ́ mi Lizzy kọ̀ níbí. láti dárúkọ Iyabo OJO. Torí ìsúnmọ́ Sáwálì lẹ́rù ló ń ba àǹtí Lizzy là ń Anjonrin mọ̀ ni ṣe. àbí báwo báyìí torí kò yé wa o. Àǹtí Lizzy ò lè dárúkọ Iyabo Ṣẹpẹtẹrì OJO. Ọ̀tọ̀ọ̀tọ̀ súnmọ́ ni mi nǹkan tá à ń ti ń níbí. sọ o. Ǹtọ́. Torí ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni. Ṣẹpẹtẹrì àwọ̀kàwọ̀ òbò sùlẹ́lẹ́ súnmọ́ mi níbí báyìí. Ṣẹpẹtẹrì súnmọ́ mi níbí. Ṣẹpẹtẹrì súnmọ́ mi níbí. Torí ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni. Ṣe rí ẹ̀yin kan wà olórí burúkú asiniwáyé nìyí. Mention her name, mention her name. Orí yín ti burú bí orí eégún tó ń léwèrè. Ẹ̀yin síyàn wáyé ni. Mention whose name? Ṣẹpẹtẹrì. Ṣé wọ́n fi orúkọ olórí burúkú ẹ̀ gbowó báǹkì ni? Abẹ́ẹ̀gọ̀ ni. Ṣé irú kéèsì yẹn dé kóòtù tẹ́ ẹ̀ lọ́pọlọ rárá ni? Ṣọ́ndì yìí ni. Ṣé bẹ́ẹ̀ ni làákàyè yín ṣe bàjẹ́ tó ni? Ṣé irú kéèsì Ṣẹpẹtẹrì yẹn? Ṣé irú kéèsì tó ṣe establish ní kóòtù ni? Ṣé ẹ gọ̀ ni? Mention her name. Tó o bá tó bẹ́ẹ̀, she has mentioned your name. She should wear black bonnet. Ó ní bó ṣe máa ń ṣe bí olórí burúkú, ó ní bí Ṣẹpẹtẹrì ṣe máa ń ṣe bí olórí burúkú tó máa ń ṣe bí aláǹgbá tó jábọ́ sépo gbóná, kó ṣe bẹ́ẹ̀ fẹ́mi. Èèyàn ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ mi. Èèyàn ń fi utmost respect dárúkọ mi. Àmẹ́yìn orí yín ti burú látòde ọ̀run. You can't even read the handwriting on the wall. Mention her name. Ọ̀rọ̀ police station ni. Mọye court case irú àwa yìí ni. Ọmọ onílẹ̀ ni mí náà. Ọmọ onílẹ̀ ló máa sọ fún pé ọmọ onílẹ̀ ló máa fi court case dẹ́rùbà. Abẹ́ ìṣí èrè ni. Abẹ́ ìyàwó èrè ni. Tí ò bá sí wípé olórí burúkú ló pọ̀ nínú yín. Ọ̀run wòròrò ọ̀run wá rárá yín. Ọ̀run ṣíyán láyé gbọbẹ̀ ń dènà ọ̀run yín. Ẹ̀yin tí wọ́n ti kó ọpọlọ yín lọ tẹ́lẹ̀dá yín ti gbà bọ̀dẹ̀. Abẹ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá àmọ́lẹ̀ lè ṣẹlẹ̀ sí yín. Ikú tó pa àmọ́lẹ̀ lè pa yín. Tí ò bá sí pé lórí burúkú ní ọmọ ọ̀ràn kíran tẹ́ẹ̀rẹ́ èèyàn kọ yín. Mention her name. Kí lorúkọ ẹ ní ṣe? Kò mention bàbá Ìjẹ̀ṣà ni. Kí náà ṣe sí? Mọye èèyàn tó máa ń mention orúkọ wọn with full chest. Èèyàn mélòó ló ṣaburú fún? Olórí burúkú ṣànkàn kéku yín. Instead kẹ́ jókòó pọ́lọ́hún tú àṣírí Ṣẹpẹtẹrì. Àwọ̀káwọ̀ olórí burúkú ọmọ. Bara gíọgíọ arúgbó ti kékeré yẹmí. Ẹni tí rọba báǹdì òbú ẹ ti já dànù. Olórí burúkú akúmọ̀mọ́júdì ẹja kóté Ṣẹpẹtẹrì. Ó kó eyín tọ́kì sẹ́ni. Yẹ́nyẹ́nyẹ́nyẹ́m ẹ ti ṣí èrè. Kókó tiẹ̀ kọ́kọ́ lọ yọ eyín yẹn ná. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó wá in organic form. Kò ń ṣẹni tó ti pààrọ̀ rọba báǹdì fùrọ̀ tó pààrọ̀ rọba báǹdì òbò. Gbọ́ nǹkan tí mọ́lẹ̀ sọ ni. Ó ní normal pọ̀mọ́dé sweet. Ó mọ́ oníkan ọmọ Ṣẹpẹtẹrì ó bítà. Ó ní àwọn ọmọ títí wọ́n ti ta tó ń lo ìkáyà máta.